Ó máa yan Olúwa. Èmi yóò máa yan Olúwa. Ọba mímọ́, torí ẹ̀yin ló yẹ, torí ẹ̀yin ló yẹ láti gba ògo. Èmi yóò máa yan, èmi yóò máa yan Olúwa. Èmi yóò máa yan, èmi yóò máa yan Olúwa. Ọlọ́run mímọ́, torí ẹ̀yin ló yẹ, bàbá, torí ẹ̀yin ló yẹ láti gba ògo. Èmi yóò máa yan, èmi yóò máa yan Olúwa. Èmi yóò máa yan, èmi yóò máa yan Olúwa. Ọba mímọ́, torí ẹ̀yin ló yẹ, bàbá, torí ẹ̀yin ló yẹ láti gba ògo. Èmi yóò máa yan, èmi yóò máa yan Olúwa. Èmi yóò máa yan, èmi yóò máa yan Olúwa. Ọba mímọ́, torí ẹ̀yin ló yẹ, bàbá, torí ẹ̀yin ló yẹ láti gba ògo. Èmi yóò máa yan, àwa yóò máa yan Olúwa. Ọlọ́run mímọ́, àwa yóò máa yan Olúwa. Aláàánú wa, àwa yóò máa yan Olúwa. Bàbá, torí ẹ̀yin ló yẹ, Olúwa, torí ẹ̀yin ló yẹ láti gba ògo. One more time. Àwa yóò máa yan Olúwa. Àwa yóò máa yan Olúwa. Ọba mímọ́, torí ẹ̀yin ló yẹ, torí ẹ̀yin ló yẹ láti gba ògo. Let's just begin to worship the Lord. Let's tell the Lord is the one that is worthy. Ọba tó lágbára láti gba àwọn ọmọ wa là. Ọba tó lágbára láti ṣíjú àánú wò wá. Ọba tó lágbára láti ṣẹ́ gbogbo ogun tó ń dojúkọ wá. Ọlọ́run ìyanu, Ọlọ́run òdodo, òyígíyigì, ọba táyé ò lè dojúkọ. Ọlọ́run tó lágbára lórí ayé gbogbo. Ọba tó dá òkun, tó dá omi, tó dá ìyàngbẹ ilẹ̀. Olúwa tó ṣètò gbogbo gẹ́gẹ́ bó ti fẹ́. Ọba tó jẹ́ kí àkókò òrùn kó wà kó sì rí bẹ́ẹ̀. Ó ní kí àkókò òjò kó wà ó sì rí bẹ́ẹ̀. Olúwa tó pàṣẹ ìmọ́lẹ̀ tó sì rí bẹ́ẹ̀. Olúwa tó ṣètò gbogbo létòlétò. Ọba tó lágbára lórí ayé gbogbo. Ọba tí oṣó ò lè dojúkọ. Ẹni tá jẹ́ ò lè bá jiyàn. Ọlọ́run alágbára. Òyígíyigì. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọba tó jẹ́ olótìtọ́. Olótìtọ́ àti olódodo. Ọba tí kì í sanni. Olúwa tí kì í ṣojú ìṣáájú. Ọba tó ń jẹ́ èmi ni. Gbòǹgbò ìdílé Jésè. Ọba tó tójú aláṣejù bomi. Ọlọ́run tó mú ọba odindi ọba. Ó sọ dẹranko. Ó sọ dẹranko tó ń bá àwọn ẹranko ìgbẹ́ jẹ. Ọba tó mú ìgbà kọjá lórí ọba Nebukadnesari. Tó jẹ́ nígbà tó ń pẹ̀lú padà lórí ìtẹ́. Kò mọ ohun tó ti ṣẹlẹ̀ sínú ayé òun mọ́. Ọlọ́run tó lágbára gíga. Ọba tó ran Dáníẹ́lì lọ́wọ́. Olúwa tó mú jáde kúrò nínú ihò kìnìún. Ọba tó gba Jósẹ́fù là. Ọlọ́run tó mú aláìní dẹni tó ní. Ọba tó sọ kó di tó gbé ìrànlọ́wọ́ dìde fún opó. Ọlọ́run àwọn ọmọ ogun. Ọba àwọn ọba olúwa àwọn olúwa. Ọba tó ran Joshua lọ́wọ́. Olúwa tó mú odi Jẹ́ríkò tó bí wó lulẹ̀. Gbòǹgbò ìdílé Jésè Ọlọ́run ayérayé. Ọba tó ń jẹ́ èmi ni. Olúwa tó gba ọkàn gbogbo là. Ó ní ẹni tó bá tọ̀ mí wọ èmi kì yóò sánú bó tilẹ̀ wù kó rí. Olúwa tó fàánú gbà wá. Ọba tó fàánú sọ wá dọmọ. Ó yígíyigì.
alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, Olúwa Ọlọ́run ìyanu, ọba tó ń gba agbára lọ́wọ́ aninilára, Olúwa Ọlọ́run ògo, ọba tó ń gbé ògo fún ẹni tí ò tọ́ sí, Ọlọ́run tó ń ṣe ohun gbogbo bó ṣe wù ú, Olúwa tó mọ oyún inú, Olúwa tó mọ àtiwáyé, Olúwa tó ṣẹ̀dá ohun gbogbo. Bàbá àfihàn fún yín Olúwa, ẹ̀yin lẹ́yẹ sí ọlá, ẹ̀yin lẹ́yẹ sí ìyìn, ẹ̀yin lẹ́yẹ sí ògo gbogbo. Olúwa àfihàn fún yín, Olúwa gbé yín ga nígbà tí kò sí ìrànlọ́wọ́, ẹ̀yin lọ́ba tó ń gbé ìrànlọ́wọ́ dìde fún wa. Ọlọ́run àánú, Ọlọ́run ìyanu, Ọlọ́run òdodo, òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Ọlọ́run alágbára, ọba tó jí òkú Lásárù dìde, òkú ọjọ́ mẹ́rin tó ti ń rùn, òkú ọjọ́ mẹ́rin tó ti ń rùn, òkú tó ti ń rùn, Olúwa ẹ̀yin lẹ jí dìde, ẹ̀yin lọ bá arákùnrin ní pàdé, ọba létí odò Bẹ́táídà, ẹni tó ti wà níbẹ̀ fún ọdún méjìdínlógójì, ẹ̀yin lọ́lọ́run tẹ́ fi ọwọ́ agbára gbé dìde. Ta ló sọ pé nǹkan wà tẹ́ lè ṣe? Bíbélì wípé ǹjẹ́ ohun kan wà tí ẹ̀yin Ọlọ́run ò lè ṣe? Bíbélì wípé absolutely not. Kò sọ tẹ́yin Ọlọ́run ò lè ṣe, ọba tó lè ṣohun gbogbo, Olúwa Ọlọ́run alágbára, ìmọ́lẹ̀ nínú ìmọ́lẹ̀, ògo nínú ògo, Olúwa mo gbé yín ga, alágbára gíga, àjíǹde àtìyè, Ọlọ́run ìyanu, ọba tó kú fún mi nítorí èmi ẹlẹ́ṣẹ̀ yìí. Olúwa mo fìyìn fún yín o, bàbá mo gbé yín ga, ọmọ mo yàn lógo. Mo dúpẹ́ Olúwa nítorí pé ẹ̀yin lọ́ba tó fi ọwọ́ agbára gbé mi ró, Olúwa tó ń ṣàánú fún mi, ọba tó nu omi gbé gbogbo nù. Olúwa mo gbé yín ga, Olúwa mo gbé yín ga o, Olúwa mo fìyìn fún yín, bàbá mo ṣe yín lọ́ba. Ta lẹni náà tó lè bá yín fi gagbága? Ta lẹni náà Olúwa? Ẹ̀yin lọ́ba tẹ́ fi wà pẹ̀lú wa láti ìgbà tá ti wà nínú àwọn òbí wa. Ẹ̀yin lẹ fi ọwọ́ agbára gbé wa ró. Olúwa mo fìyìn fún yín Olúwa. Bàbá mo gbé yín ga o bàbá. Olúwa mo ṣe yín lọ́ba. Olùgbàlà mo ṣe yín lógo. Atófaratì bí òkè, ọba lórí ayé gbogbo, Ọlọ́run ìyanu, ọba tó wo adẹ́tẹ̀ sàn, ọba tó wo aláìsàn sàn. Olúwa kò tó ń fẹ́ lè ṣe. Ọlọ́run ìyanu, ọba tó ń dí ihò inú ọkàn nígbà tí àwọn èèyàn ti ẹ̀rọ wípé iṣẹ́ abẹ ni ṣíṣe, ṣùgbọ́n nítorí pé ẹ̀yin ni Ọlọ́run, ẹ fi ọwọ́ agbára yín, ẹ ṣe iṣẹ́ abẹ nígbà tí ènìyàn gbogbo sùn, ẹ sì dí ihò náà pátápátá. Ẹ wá wo Ọlọ́run ògo, ọba alágbára gíga, ọba fẹ́nikẹ́ni ò lè gbámú, òyígíyigì, kìkì ara kìkì ògo, Ọlọ́run ìmọ́lẹ̀, ọba tó jókòó sọ́run tó fayé ṣàkóso ìtìtẹ̀. Olúwa mo gbé yín ga o bàbá, Olúwa mo fìyìn fún yín, mo gbé yín ga lórí ayé mi, mo gbé yín ga lórí àwọn ọmọ mi, mo gbé yín ga lórí ilé mi, mo gbé yín ga lórí ọkọ mi, mo gbé yín ga lórí iṣẹ́ ìránṣẹ́ mi, mo gbé yín ga lórí àwọn ènìyàn gbogbo tẹ́ fi yí mi ká, mo gbé yín ga lórí àwọn tẹ́ ń lò fi ràn mí lọ́wọ́. Olúwa mo fìyìn fún yín o, Ọlọ́run alágbára, Ọlọ́run ìyanu. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ọ̀tá ti gbógun, àìmọye ogun ló ti ọ̀tá ti gbé, ṣùgbọ́n ẹ̀yin lọ́lọ́run tó ń ṣẹ́gun fún mi, ọba tó ń jagun tó ń ṣẹ́gun. Olúwa mélòó ni mo lè ka Olúwa? Mélòó la lè máa sọ? Ọba tó mú rírí jáde láti inú àìrí, Olúwa Ọlọ́run ààyè, ọba tó ń já ìdè gbogbo. Olúwa mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ nítorí pé gbogbo ìdè gbogbo nínú ayé mi àti àwọn ọmọ mi, nínú ayé ọkọ mi àti àwọn ẹbí wa, gbogbo ìdè bẹ́ẹ̀ ni ẹ̀yin Ọlọ́run máa já. Ọlọ́run alágbára, ọba tó lágbára lórí ayé gbogbo. Atẹ́gùn ń tẹríba fún yín, àwọn ẹjí ń fi ògo ẹ̀yin Ọlọ́run hàn. Ọlọ́run alágbára, ọba tó fi ẹsẹ̀ wa múlẹ̀ lórí àpáta, èyí tí ẹsẹ̀ wọn ò ti lè ṣí nídìí kúrò. Ọ̀tá ò lè tì wá kò lè tì wá ṣubú nítorí pé ẹ̀yin lọ́lọ́run alágbára. Mo dúpẹ́ pé ò jẹ́ kí n tẹ̀lé ipa òkùnkùn. Mo dúpẹ́ pé ẹ fi ọwọ́ agbára yín ṣàánú fún wa. Olúwa Ọlọ́run ìmọ́lẹ̀, mo gbé yín ga Olúwa. Ní àṣálẹ́ mo fìyìn fún yín. Bàbá àti kọ́ wípé ní orúkọ Jésù Kristi ní eékún gbogbo yóò máa wólẹ̀, tí gbogbo ahọ́n yóò sì máa jẹ́wọ́. Nítorí náà Olúwa, mo fìyìn fún
yín nítorí pé gbogbo ẹkún gbogbo èyí tó wà nínú ayé wọn gbogbo wọn ló máa wọlẹ̀. Gbogbo ẹkún gbogbo èyí tó ń dà wá láàmú nínú ilé wa gbogbo wọn ló máa wọlẹ̀ nítorí àṣẹ rẹ ni. Bíbélì wípé tí àwọn ohun àyèrè kọjá ó ní kínkínní nínú ọ̀rọ̀ yìí kì yóò lọ láìṣẹ. Nítorí ọ̀rọ̀ rẹ Olúwa mo fi yìn fún yín, mo gbé yín ga. Mo gbàgbọ́ wípé àwọn ẹ̀mí tó ń ṣiṣẹ́ nínú ayé àwọn ọmọ aláìgbọràn gbogbo wọn lè máa lé jáde kúrò nínú ayé àwọn ọmọ wa. Olúwa mo gbé yín ga. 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 Ó kò sẹ́ni tó lè bá yín figagbága o. Gbogbo agbára tó ń bá yín figagbága nínú ayé gbogbo wa pátápátá Olúwa Ọlọ́run ìyanu máa bì wọ́n wó lulẹ̀ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Àṣà àti kọ́ wípé àyà yóò pa àwọn àlejò, wọn yóò fi ìbẹ̀rù bojo sá kúrò níbi kọ́lọ́fín wọn. Gbogbo ẹ̀yin ẹ̀mí àlejò yìí tẹ́ wọnú ilé mi, gbogbo ẹ̀yin ẹ̀mí àlejò tẹ́ wọnú ilé àwọn ènìyàn wọ̀nyí, gbogbo ẹ̀yin ẹ̀mí àlejò tẹ́ wọnú iṣẹ́ ìránṣẹ́ gbogbo, gbogbo ẹ̀yin ẹ̀mí àlejò tẹ́ wọnú bísínẹ́sì gbogbo, mo pàṣẹ ní orúkọ Jésù Kristi kí ìpayà àti ìbẹ̀rù kó dé bá yín. Ẹ máa jáde lọ, ẹ jáde kúrò nínú ilé mi, ẹ jáde kúrò nínú ilé àwọn ènìyàn wọ̀nyí, ẹ jáde kúrò nínú ayé àwọn ọmọ mi. Òyìn ni Ọlọ́run ni wọ́n. Nítorí náà mo pàṣẹ gbogbo ẹ̀yin ẹ̀mí ọmọ aláìgbọràn ẹ jáde ní orúkọ Jésù Kristi. Olúwa mo gbé yín ga. Olúwa mo fìyìn fún yín. Ọba tó lágbára lórí ayé gbogbo. Ẹni lọ́fẹ̀ẹ́ lọ́sà mú wa ní ìgbèkùn. Ẹni lọ́fẹ̀ẹ́ lẹ́ ó tú wa sílẹ̀. Nítorí náà Olúwa gbogbo ọ̀nà tí ọ̀tá ti fi mú àwọn ọmọ mi ní ìgbèkùn lórúkọ Jésù Olúwa máa tú wọn sílẹ̀. Gbogbo àwọn ọ̀dọ́ tí ọ̀tá ti mú ní ìgbèkùn mo pàṣẹ gẹ́gẹ́ bí ọmọ àti ìríjú rẹ àti ikọ̀ rẹ Olúwa jẹ́ kí wọ́n gba ìtúsílẹ̀. Mo gbàdúrà ní orúkọ Jésù Kristi ọba tó lágbára lórí ayé gbogbo. Olúwa jẹ́ kí àwọn ọmọ wa gba ìtúsílẹ̀. Olúwa jẹ́ kí àwọn ọmọ wa gba ìtúsílẹ̀. Olúwa jẹ́ kí àwọn ọmọ wa gba ìtúsílẹ̀. Àjíǹde àtìyè Ọlọ́run alágbára gbogbo agbára òkùnkùn yìí tó ń da ìjọ gbogbo láàmú nítorí pé ẹ̀yin lọ́lọ́run ìmọ́lẹ̀. Mo pàṣẹ kí ìmọ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní wọnú ìjọ lọ. Gbogbo ìjọ tí inú àjòjì ń jó níbẹ̀ Olúwa tí inú ẹ̀mí mímọ́ pa wọ́n run. Bàbá Bíbélì ṣàfihàn mi pé nígbà tí Mósè ju ọ̀pá ẹ̀ sílẹ̀ tí ọ̀pá Mósè dejò tí àwọn oníṣẹ́ òkùnkùn ju ojú wọn náà sílẹ̀ tó dejò Bíbélì wípé ejò Mósè gbé tiwọn mì. Nítorí náà Olúwa gbogbo iná òkùnkùn tí wọ́n já sínú ìjọ gbogbo èyí tó ń jẹ́ kí ẹ̀mí àwọn èèyàn máa sọnù mo gbàdúrà Olúwa jẹ́ kí inú ẹ̀mí mímọ́ rẹ kó máa gbé wọn mì. Gbogbo iṣẹ́ òkùnkùn èyí tí àwọn ènìyàn ṣe ní ìkọ̀kọ̀ nínú ìjọ Ọlọ́run gbogbo tó ń jẹ́ kí ẹ̀mí àwọn ènìyàn máa sọnù Olúwa àwọn ẹ̀mí tó ń sọnù yìí ní Kristi kú fún. Mo gbàdúrà lónìí Olúwa ní orúkọ Jésù Kristi jẹ́ kí ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo iṣẹ́ òkùnkùn mi. Mo gbàdúrà ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì gbogbo iṣẹ́ òkùnkùn tó ń gba ẹ̀mí àwọn ènìyàn lójijì lórúkọ Jésù Olúwa fòpin sí. Olúwa fòpin sí. Jẹ́ kí ojú àwọn ènìyàn kó là. Gbogbo àwọn tó wà nínú ìjọ èyí tó ṣe pé irinṣẹ́ òkùnkùn ń ṣiṣẹ́ lábẹ́nú ṣùgbọ́n nítorí pé àwọn ènìyàn yìí iṣẹ́ ìyanu ni wọ́n wá kiri Olúwa iṣẹ́ ìyanu ni wọ́n wá kiri. Mo gbàdúrà Olúwa jẹ́ kí ojú wọn kó là. Olúwa jẹ́ kí ojú wa kó là. Olúwa jẹ́ kí ojú wọn kó là. Olúwa jẹ́ kí ojú wọn kó là. Olúwa jẹ́ kí ojú wọn kó là. Oh Lord, in the name of Jesus. Olúwa jẹ́ kí ojú wọn kó là. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ń ṣègbé. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ń ṣègbé Olúwa. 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 Olúwa gba ìjọ rẹ là. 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 Àjíǹde àtìyè gba ìjọ rẹ là. Òyìnbíyìnbí Olúwa gba ìjọ rẹ là. Àwọn ènìyàn wọ̀nyí ní Kristi kú fún Olúwa.
ní orúkọ Jésù Olúwa ẹ gba ìjọlá Olúwa gba ìjọlá Olúwa gba ìjọlá Olúwa gba ìjọlá Olúwa gba ìjọlá. Let there be light in every corner. Olúwa kì í ṣe ìmọ́lẹ̀ àfẹnusọ, ìmọ́lẹ̀ òdodo rẹ, ìmọ́lẹ̀ òdodo rẹ, ìmọ́lẹ̀ òdodo rẹ, ìmọ́lẹ̀ òdodo rẹ, ìmọ́lẹ̀ òdodo rẹ. Olúwa jẹ́ kí ìmọ́lẹ̀ òdodo jẹ́ kó tàn sínú ilé mi. Olúwa jẹ́ kí ìmọ́lẹ̀ òdodo kó tàn sínú ayé àwọn ènìyàn wọ̀nyí. Olúwa jẹ́ kí ìmọ́lẹ̀ òdodo rẹ, Olúwa jẹ́ kó tàn sínú ìjọ. Olúwa jẹ́ kí ìmọ́lẹ̀ òdodo rẹ, Olúwa jẹ́ kó tàn sínú ayé àwọn ọmọ wa. Olúwa jẹ́ kí ìmọ́lẹ̀ òdodo rẹ, Olúwa jẹ́ kó tàn sínú iṣẹ́ ìránṣẹ́ gbogbo. Ní orúkọ Jésù Kristi, Olúwa wá ṣe bẹ́ẹ̀. Gbígbéga ni ní Olúwa ju àwọn ọ̀run lọ. Gbígbéga ni ní Olúwa ju àwọn òkè. Gbígbéga ni ní Olúwa ọba lórí ayé gbogbo. Olúwa fìyìn fún yín o. Ìwọ ló yẹ bàbá, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ bàbá, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba. Ìwọ ló yẹ bàbá, ìwọ ló. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ bàbá, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Oh, Father, we just give you praise. We give you glory. We give you honor. We appreciate you, O Lord. Thank you for visiting us. We give you praise. We honor you, O Lord. You are the Almighty God, the Lord that is glorious, the Lord that is wonderful, the Lord that is excellent, the Lord that is truthful, the Lord that is faithful, the Lord that is caring, the Lord that is loving, the Lord that is faithful. Thank you, Lord. We are grateful. Lord, as we continue, Lord, I pray that you will continue with us. We pray, oh Lord, that you will continue with us. You will abide and remain with us. In the name of Jesus. Thank you, Lord. In Jesus' mighty name. They are saying, Lord, this my body. I surrender this my body unto the Lord. And so I command anything that is not of you, anything not of God in this body, all ancient doors, all evil doors, I command them to be lifted up. I command them to be lifted up. Be lifted up, because the King of glory, the Lord that is glorious in holiness, the Lord that is fearful in praises, the creator of heaven and earth, he wants to enter into my body. I surrender my body unto the Lord, and I command anything that is not of God to depart from my body. Anything that is of iniquity, I want them to depart from my body in the name of Jesus. Anything that is not of God in this my body, depart in the name of Jesus. Anything that is not of God in this my body, I command you to depart in the name of Jesus. Anything that is not of God in this my body, I command you to depart in the name of Jesus. Whatever I have eaten, wherever, whatever I have drank, whatever I have bowed down to, unknowingly, I command you to depart from my body. I renounce anything that is not of God, that I might have bowed down to, that I might have released my body to, unknowingly. I reclaim my body. I reclaim my body. I reclaim my body. I reclaim my body. And I surrender my body to the Lord. I surrender my body to the Lord Jesus. I surrender my body to the King of glory, the Almighty God. Therefore, you ancient doors, you everlasting gates, be lifted up in the name of Jesus. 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 The King of glory, the Lord of lords, he is going to enter. He is entering into my body. He is entering into my life. He is entering into my home. And so you ancient days,
foundational gate, hereditary gate, I command you, be lifted up in the name of Jesus. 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 In Jesus' mighty name we pray. Amen. We are going to pray. We are going to tell the Lord that, Father, the foundations from my father's house, the foundations from my mother's house, the foundations from my husband's family that are of evil, that are of evil demonic covenant, Lord, tonight I stand in your presence and I command them that those gates be lifted up. Lord, let those gates be lifted up. You gate, I command you. You gate from my father's house. You gate from my mother's house. You gate from my husband's house. I command you to be lifted up. And you that is a man, you will say, you gate from my father's house. You gate from my mother's house. You gate from my wife's house. I command you, be lifted up in the name of Jesus. Remember, the Bible says we will decree a thing. He said we shall decree a thing and it shall be established. And the light of God will shine upon our ways. We are going to tell the Lord. We are telling those gates that in the name of Jesus, I command you to be lifted up. I have surrendered my life to Jesus. I have given my life to Jesus. I have surrendered to the household of faith. And so, there is no other power that can hold me bound. Therefore, in the name of Jesus, be lifted up, O ye gates. Be lifted up, O ye gates. Be lifted up, O ye gates. Be lifted up. The King of glory is coming into my foundation. The King of glory is coming into my foundation. The Lord Jesus is going into my foundation. The blood of Jesus is going into my foundation. My foundation is healed. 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 In the name of Jesus. In Jesus' mighty name we pray. Amen. We are going to pray for our children. We are going to tell the Lord, Father, my children are your children. Because the Bible says the earth is the Lord and the fullness thereof. Everything. And the Bible says that children are the inheritance of the Lord. Children, they are the inheritance of the Lord. They belong to the Lord. They belong to Jesus. They are God's property. We are going to speak into their life and say, you ancient gates, everlasting doors from my father's house, from my mother's house, that is operating in the life of my children, be lifted up. Be lifted up. Be lifted up. You ancient gates, you everlasting doors, operating negatively in the life of my children, whichever type that you may be, I command you to be lifted up. Be lifted up. Be lifted up. Be lifted up. In the name of Jesus, be lifted up. You ancient doors, everlasting gates, I command you to be lifted up. In the name of Jesus, I send the word of God to my house. I send the word of God to my house, to my children, and I ask that you everlasting door, ancient gates, whatever regenerational covenant, demonic covenant, I command your gate to be lifted up in the name of Jesus. In Jesus' mighty name we pray. Jesus, amen. Let's say to the Lord, enter into my house. I give you permission. Lord, I give you permission. You that is the man, tell the Lord, you have given me the grace to be the head of my family. I give you permission, Lord, over my children. Lord Jesus, enter into my house. Enter into the life of my children. Enter into the life of my children. Enter into my house. I am happy for you to enter into my house.
Lord, I'm happy for you to take control. I am happy for you to be in charge of my house. Holy Spirit of God, enter into my house. Lord, enter into my house. Almighty God, the Lord Jesus Christ, you are welcome into my home. You are welcome into my children's life. In the name of Jesus. In Jesus' mighty name we pray. Amen. I want us to pray for our ministry. And for those that are running business, pray for your business. Tell the Lord, every dead body, spiritual dead body that have been planted into my business, today, the fire of heaven, the Holy Ghost fire will consume them. Holy Ghost fire, consume every carcass, every dead spirit that has been planted into my business, planted into my ministry. Today, the Lord visit my ministry. In the name of Jesus, every dead work be consumed by fire. In the name of Jesus, shall we pray? Call the name of Jesus. Father, in the name of Jesus, in the mighty name of Jesus, Ancient of Days, King of Glory, Father, I pray, oh Lord, visit my ministry. Lord, visit my ministry. Lord, visit my ministry. Every work of evil that might have been planted into my ministry, Lord, today, let your Holy Ghost fire consume them. In the name of Jesus, Lord, set my ministry free. Set my children free. Lord, in the name of Jesus. In Jesus' mighty name we pray. Amen. Before we round this session up, I want us to pray this prayer. It says, this is from Psalm number 25, verse 4. And show me thy ways, O Lord. Teach me thy paths. Lead me in thy truth. And teach me, for thou art the God of my salvation. On thee do I wait all day. Fi ọ̀nà rẹ hàn mí, Olúwa. Fi ọ̀nà rẹ hàn mí, Olúwa. Kó o tọ́ mi sí ipa ọ̀nà òtítọ́. Ní orúkọ Jésù Kristi, we have been asking, the Lord has been speaking to us about how we are going to be able to live our life so that we can be in His presence now and in eternity. And now if this prayer point is saying, teach me your ways. Teach me your ways. I want to understand your ways. I want to know how to walk with you. I want to know how to handle the situation of my home. I want you to teach me in the path of truth. Truth. Òtítọ́. Olúwa, pé orúkọ Jésù kẹgbàdúrà ní orúkọ Jésù, in the mighty name of Jesus. Ancient of Days, King of, teach me your ways. Lord, I want to walk in your ways. Olúwa, mo fẹ́ rìn nínú ọ̀nà yín. Lord, I want to walk in your ways. Lord, I want you to teach me your ways. In the name of Jesus. I want you to teach me how to handle the situation of my children. I want you to teach me how to walk with you. I want you to teach me how to walk with you together with my children. I want you to teach me how to walk with you with my husband. I want you to teach me how to walk with you with my wife. Lord, in the name of Jesus, teach me your ways. Lord, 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 teach me your ways. In the name of Jesus, teach me your ways. Lord, teach me your ways. Lord, teach me your ways, Lord. In the name of Jesus. In Jesus' mighty name we pray. We want to tell the Lord, there is nothing worse than deceiving oneself. I have always said to people, you can't deceive God. You can deceive millions of people. You can be so charismatic that you are deceiving thousands and millions. You can never deceive God. Tell the Lord, teach me your truth. Mo fẹ́ òtítọ́. Mo fẹ́ òtítọ́. Remember when we were studying in the afternoon, we in the morning, we learned that the truth has to be from the inside.
òtítọ́ ó máa dúró sí ọkàn àyà wa. And out of the abundance of the truth that is living in here, then we speak. We are going to tell the Lord, fi ọ̀nà òtítọ́ hàn mí Olúwa. Fi òtítọ́ rẹ hàn mí Olúwa. Fi òtítọ́ rẹ hàn mí Olúwa. Fi ọ̀nà òtítọ́ rẹ hàn mí Olúwa. Mo fẹ́ ọ̀nà òtítọ́. Irọ́ yìí tí irọ́ ti tó pátápátá. Olúwa, irọ́ ti tó pátápátá. Olúwa, jẹ́ kí ojú mi kó là sí òtítọ́. Olúwa, jẹ́ kí ojú mi là sí òtítọ́. Mo fẹ́ òtítọ́ ní ìhà gbogbo. Olúwa, jẹ́ kí ojú mi là sí òtítọ́. Fi ọ̀nà òtítọ́ hàn mí Olúwa. Fi ọ̀nà òtítọ́ hàn mí Olúwa. Mo fẹ́ ní ọ̀nà òtítọ́. Fi ọ̀nà òtítọ́ hàn mí Olúwa. Olúwa, fi ọ̀nà òtítọ́ hàn mí. Olúwa, fi ọ̀nà òtítọ́ hàn mí. Olúwa, fi ọ̀nà òtítọ́ hàn mí. Olúwa, fi òtítọ́ hàn mí. Olúwa, fi ọ̀nà òtítọ́ hàn mí. Olúwa, fi ọ̀nà òtítọ́ hàn mí. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Teach me your ways, O Lord. Olúwa, fi ọ̀nà òtítọ́ hàn mí. Olúwa, fi ọ̀nà òtítọ́ hàn mí. Ní orúkọ Jésù, Olúwa, fi ọ̀nà òtítọ́ hàn mí. Alágbára gíga nínú àwọn ọ̀run, fi ọ̀nà òtítọ́ hàn mí. Ọba lórí ayé gbogbo, fi ọ̀nà òtítọ́ hàn mí. Olúwa, fi ọ̀nà òtítọ́ hàn mí. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Olúwa, jẹ́ kí ojú mi kó là. Olúwa, jẹ́ kí ojú mi kó là. Olúwa, jẹ́ kí ojú mi là. Olúwa, jẹ́ kí ojú mi là. Olúwa, jẹ́ kí ojú mi là. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Jésù Kristi Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ó ní Olúwa, rántí àánú àti ìṣeun ìfẹ́ rẹ̀ tí ó ní ìrọ̀nù nítorí tí wọ́n ti wà ní ìgbà àtijọ́. Àánú Olúwa ti wà tipẹ́tipẹ́. A máa sọ fún Olúwa. Ó ní Olúwa, Olúwa, rántí àánú rẹ̀. Nígbà tá à ń wò nípa Solomon, tá a sọ wípé ó dẹ́ṣẹ̀ rẹpẹtẹ. Ẹ̀ṣẹ̀ tó yẹ k'Olúwa kàn sọ pé ibi tí wọ́n ṣe dé yìí ó ti parí. Kí lorúkọ ẹ̀, ọba Sọ́ọ̀lù, kí ló sì ṣe tí jẹ́ pé ìjọba ẹ̀ á ṣe kí ni? Àfáyà. Ṣùgbọ́n gbogbo nǹkan tí Solomon ṣe, kí la rí? Àánú. Olúwa, Bíbélì sọ pé nítorí májẹ̀mú àánú tí Olúwa ti bá Dáfídì dá, ó sọ yí pé a sì gba Solomon là. A máa sọ fún Olúwa, Olúwa, rántí àánú rẹ̀, èyí tó ti tọ̀ mí wá nípasẹ̀ Jésù Kristi. Olúwa, gba àwọn ọmọ mi là. Nítorí àánú rẹ̀, èyí tó ti tọ̀ mí wá nípasẹ̀ Jésù Kristi. Olúwa, rántí àánú rẹ̀, ìlérí àánú rẹ̀ nípa Kristi, ìlérí ìfẹ́ rẹ̀ nípa Kristi. Olúwa, jọ̀ọ́, nítorí àánú rẹ̀, Olúwa, gba ilé mi là. Nítorí àánú rẹ̀, Olúwa, gba àwọn ọmọ mi là. Nítorí àánú rẹ̀, Olúwa, gba gbogbo àwọn ọmọ mi là. Ní orúkọ Jésù Kristi, nítorí àánú rẹ̀, Olúwa, gbà mí là. Èmi pàápàá nílò àánú rẹ̀. Olúwa, gbà mí là. Nítorí Dáfídì rí àánú gbà. Nítorí náà ni àánú ṣe kan ọmọ Dáfídì. Olúwa, jọ̀ọ́ ṣàánú fún èmi náà. Olúwa, ṣàánú fún èmi náà. Jẹ́ kí àwọn ọmọ mi rí àánú gbà. Nítorí ọ̀pọ̀ àánú rẹ̀ nípasẹ̀ Jésù Kristi. Olúwa, jẹ́ kí èmi náà rí àánú gbà. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Olúwa, jẹ́ kí n rí àánú gbà o. Bàbá, jẹ́ kí n rí àánú gbà. Nítorí àánú rẹ̀ nípasẹ̀ Jésù Kristi. Olúwa, jẹ́ kí àwọn ọmọ mi rí àánú gbà. Gbogbo agbára tó ń jagun lórí ayé àwọn ọmọ mi, àkókò ti tó. Olúwa, ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Olúwa, jẹ́ kí àwọn ọmọ mi rí àánú gbà. Olúwa, jẹ́ ká rí àánú gbà. Nítorí àánú rẹ̀, Olúwa. Olúwa, fi àánú rẹ̀ wá mi rí.
Olúwa fi àánú rẹ wá mi rí. Olúwa fi àánú rẹ wá mi rí. Olúwa fi àánú rẹ wá mi rí. Olúwa fi àánú rẹ wá mi rí. Olúwa fi àánú rẹ wá mi rí. Olùgbàlà fi àánú rẹ wá mi rí. Ọlọ́run ọ̀run fi àánú rẹ wá mi rí. Atọ́farasí fi àánú rẹ wá mi rí. Ajagun ṣẹ́gun fi àánú rẹ wá mi rí. Ọba tó ń gbé níbi gíga, Olúwa fi àánú rẹ wá mi rí. Jésù Olúwa fi àánú rẹ wá mi rí. Olúwa fàánú wá mi rí. Olúwa fàánú wá mi rí. Olúwa fàánú wá mi rí. Olúwa fi àánú wá àwọn ọmọ mi rí. Olúwa fi àánú wá iṣẹ́ ìránṣẹ́ mi rí. Ní orúkọ Jésù Kristi, Olúwa fi àánú wá iṣẹ́ ìránṣẹ́ mi rí. Olúwa Ọlọ́run alágbára fi àánú wá mi rí. Nítorí Jésù Kristi, Olúwa fàánú wá mi rí. Olúwa fi àánú wá mi rí. Olúwa fi àánú wá mi rí. Ní orúkọ Jésù Kristi, Olúwa fi àánú wá àwọn ọmọ mi rí. Olúwa fi àánú wá ọkọ mi rí. Olúwa fàánú wá ilé mi rí. Olúwa fi àánú wá iṣẹ́ ìránṣẹ́ mi rí. Olúwa fàánú wá mi rí. Nítorí ti Jésù Kristi, Olúwa wa. Àmín. Jésù Olúwa wa. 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 Olúwa ràn ọkàn mi lọ́wọ́. Ràn ọkàn mi lọ́wọ́. Olúwa ràn ọkàn mi lọ́wọ́. Olùgbàlà ràn ọkàn mi lọ́wọ́. Ọlọ́run ìyanu ẹ ràn ọkàn mi lọ́wọ́. Ẹ ràn ọkàn mi lọ́wọ́ Olúwa. Ẹ ràn ọkàn mi lọ́wọ́ Olúwa. Ẹ ràn ọkàn mi lọ́wọ́. Olúwa ràn ọkàn mi lọ́wọ́. Olúwa ràn ọkàn mi lọ́wọ́. Ní orúkọ Jésù Kristi, Olúwa ràn ọkàn mi lọ́wọ́. Ẹ ràn ọkàn mi lọ́wọ́ Olúwa. Ẹ ràn ọkàn mi lọ́wọ́ Olúwa. Ẹ ràn ọkàn mi lọ́wọ́ Olúwa. Ní orúkọ Jésù Kristi, Olúwa ẹ ràn ọkàn mi lọ́wọ́. Ẹ ràn ọkàn mi lọ́wọ́. Olúwa ẹ ràn àwọn ọmọ mi lọ́wọ́. Olúwa ẹ ràn mí lọ́wọ́. Ẹ ràn iṣẹ́ ìránṣẹ́ mi lọ́wọ́. Ẹ ràn iṣẹ́ mi lọ́wọ́. Ẹ ràn ọkọ mi lọ́wọ́. Ẹ ràn ilé mi lọ́wọ́. Ẹ ràn ẹbí mi lọ́wọ́. Ẹ ràn àwọn ọmọ mi lọ́wọ́. Ẹ ràn àwọn ìjọ mi lọ́wọ́. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ṣe bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa. Jésù Kristi Olúwa wa. A máa gbàdúrà. Ẹ máa sọ fún ìjọ tẹ́ ń lọ. Ẹ sọ pé Olúwa bẹ̀ ìjọ wa wò. Olúwa bẹ̀ ìjọ wa wò. Ìjọ wa. Olúwa bẹ̀ ìjọ wa wò. Olúwa bẹ̀ ìjọ wa wò. Olúwa bẹ̀ ìjọ wa wò. Ẹ ṣe mọ̀ pé agbára Ọlọ́run kò yí padà. Agbára Ọlọ́run kò yí padà. Agbára Ọlọ́run kò yí padà. Ìjọ mi wà ó yẹ kó ti di ńlá. Ṣùgbọ́n àwọn ẹ̀mí tó wà ńbẹ̀ ò jẹ́ káwọn èèyàn dúró. Tí Olúwa bá bẹ̀ ìjọ wò. Tí Olúwa bá bẹ̀ ìjọ wò. Gbogbo àwọn ẹ̀mí má ṣe rere tó wà bẹ́ẹ̀ wá sì máa ṣubú. Ọwọ́ agbára Ọlọ́run á sì máa dì wọ́n wólulẹ̀. Ìjọ á sì máa ṣe rere. Ìjọ tó ti dòkú á sì di alààyè. Ẹ sọ fún Olúwa, Olúwa bẹ̀ ìjọ wa wò. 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 Ní orúkọ Jésù Kristo, Olúwa bẹ̀ ìjọ wa wò. Alágbára gíga nínú àwọn ọ̀run. Ọba aládé àlàáfíà. Ẹ bẹ̀ ìjọ wa wò Olúwa. Ẹ bẹ̀ ìjọ wa wò Olúwa. Ẹ bẹ̀ ìjọ wa wò Olúwa ní orúkọ Jésù. Olúwa bẹ̀ ìjọ wa wò. Olúwa bẹ̀ ìjọ wa wò. Olúwa bẹ̀ ìjọ wa wò. Olúwa bẹ̀ ìjọ wa wò ní orúkọ Jésù. Ẹ bẹ̀ ìjọ wa wò Olúwa. Ẹ bẹ̀ ìjọ wa wò Olúwa. Ẹ bẹ̀ ìjọ wa wò Olúwa. Nítorí ti Jésù Kristi Olúwa wa. Àmín. Jésù Olúwa wa. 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 A máa sọ fún Olúwa. Ẹ jọ̀ọ́ Olúwa. Ẹ̀ṣẹ̀ wa. Ẹ má jẹ́ kó dènà àdúrà wa. Gbogbo àdúrà tẹ́ ti ràn wá lọ́wọ́ láti gbà lónìí. Ẹ má jẹ́ kí ẹ̀ṣẹ̀ wa dènà. Lórúkọ Jésù. Ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti dá gẹ́gẹ́ bí òbí.
gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti dá gẹ́gẹ́ bí ọmọ ìjọ, gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti dá gẹ́gẹ́ bí ìránṣẹ́ àgùntàn, olùṣọ́ àgùntàn, gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti dá níbi àdúrà, gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti dá, Olúwa jọ̀ọ́ dáríjì wá, Olúwa dáríjì wá, Olúwa dáríjì ìjọ wa, Olúwa dáríjì ilé wa, Olúwa dáríjì àwọn ọmọ wa, Olúwa dáríjì wá bàbá, Ọlọ́run àánú ẹ dáríjì wá, atófaratì ẹ dáríjì wá, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa ẹ dáríjì wá Olúwa, Olúwa ẹ dáríjì wá bàbá, ní orúkọ Jésù Olúwa dáríjì wá, ẹ̀yin lọ́ba tẹ́ pọ̀ nípa àti agbára, ẹ̀yin lẹ lè dáríjì wá Olúwa, Olúwa ẹ dáríjì wá bàbá, ẹ fi àánú gbà wá Olúwa, ẹ dáríjì wá Olúwa, Olúwa ṣàánú fún wa, Olúwa ẹ ṣàánú fún wa, Olúwa ẹ jọ̀ọ́ ẹ ṣàánú fún wa, ẹ ṣàánú fún wa nínú ìjọ wa, ẹ ṣàánú fún wa nídìí iṣẹ́ ìránṣẹ́ wa, Olúwa ẹ ṣàánú fún wa lórí ilé wa, gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti dá lórí àwọn ọmọ wa, gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti dá nídìí iṣẹ́ wa, gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti dá nínú ìjọ, Olúwa dáríjì wá bàbá, Olúwa Ọlọ́run àánú ẹ dáríjì wá o, bàbá ẹ dáríjì wá lórúkọ Jésù, Olúwa ẹ dáríjì wá, àjíǹde àtìyẹ Ọlọ́run alágbára, Olúwa ẹ dáríjì wá o, Olúwa ẹ dáríjì wá o, Olúwa ẹ dáríjì ìjọ yín gbogbo ìjọ ní United Kingdom, gbogbo ìjọ ní Nàìjíríà, gbogbo ìjọ ní Áfíríkà gbogbo, Olúwa dáríjì wá o, Ọlọ́run àánú dáríjì wá o, gbogbo ọ̀nà tá a fi gbà tún kọ Jésù mọ́gi lẹ́ẹ̀kejì, Olúwa dáríjì wá o, Ọlọ́run alágbára dáríjì wá o, gbogbo ọ̀nà tá a fi gbà fi tẹ ojú ògo yín mọ́lẹ̀, Olúwa dáríjì wá, alágbára gíga nínú àwọn ọ̀run, Olúwa dáríjì wá, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ẹ dáríjì wá Olúwa, ẹ dáríjì wá Olúwa, ẹ dáríjì wá Olúwa, ẹ dáríjì wá Olúwa, nítorí ti Jésù Kristi Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Ẹ ṣeun bàbá, bàbá ẹ máa ṣe, Jésù ẹ ṣeun, Ọlọ́run wa ẹ ṣeun ẹ ṣé o, ẹ ṣeun bàbá, bàbá ẹ máa ṣe.